ṣe ń sọ lẹ́ẹ̀kan kó ṣe kékeré o ebi pa ọ̀pọ̀lọpọ̀ fún wà á dúpẹ́ nítorí pé Ọlọ́run fi àánú rẹ̀ fi ń gba ẹ̀mí àti ìwọ bó ṣe wù kó difficult tó bó ṣe wù kó le tó Ọlọ́run sì ń jẹ́ ká rọ́nú àbáyọ á dúpẹ́ lórí ẹ̀mí wa oxygen tá à ń gbà sínú yẹn àwọn kan fowó gbà lọ hospital ni ẹ̀jẹ̀ wa tó ń pump Ọlọ́run ò jẹ́ kó dín wọ́n máa block ẹ̀ fáwọn kan. Olúwa ṣàlàyé ó ní wò ó. Màmá mi kan gbogbo ọmọ kòràǹgò wọn láti ní ká ní wọ́n bá ṣe máa dúpẹ́ ni. Nígbà tí àìsàn yẹn bẹ̀rẹ̀ sí wọn wéré wọ́n gbé wọn káàkiri. Gbàtọ́jú hospital wọn ní kánsà ló ṣe wọn. Wọ́n ló ní nǹkan tó máa ń ṣe fáwọn tí kánsà bá ṣe lọ hospital pẹ́ tó bá gbà lẹ́ẹ̀kan sí ẹ̀mejì pẹ̀lú ẹlòmíì lè kú àwọn gbà lẹ́ẹ̀mẹ́fà wọn kú. Kánsà wọn wá ti ń gbẹ wọ́n ti wá ń gbẹ wọ́n ti ń dúdú wọ́n ti ń di bí òkú. Ó ní wá di lọ́kàn òun àtọ́kọ̀ ẹ̀dẹ̀ ní misunderstanding. Ọpẹ́ wípé ò fara ti àwọn ẹbí ẹlòmíì àfẹ́yàwó ẹbí mọ́mì ẹlòmíì àfọkọ lórí burúkú ó dẹ̀ máa ṣí ẹ̀ òdẹ̀ nímọ̀ bó ṣe díjọ́ yẹn nìyẹn wọ́n lè lọ́kọ́ olórin níyàwó reality ni wọ́n sọ fún yín o kò kí ń ṣe pé bá wọn mú àdúrà mú ni kí n má fọ̀rọ̀ gùn àmọ́ náà wọ́n ṣàǹgbàdúrà wọ́n ṣe gbogbo ẹ̀ ìgbà tó yá wọ́n náà kọ́ máa pariwo ní yéé ẹ̀yin ọmọ ẹ bá mi gé owó ẹ bá mi gé ẹ bá mi gé ó ti rìn ẹ bá mi gé ibà yìí ojú mi ẹ bá mi yọ àwọn ọmọ ni wọ́n máa ké pé wọ́n mi kíra mí ìlàfẹ́ gé ní màrá yín wọ́n rìn ní ó tún ti rìn débi ẹ tún bá mi gé mi o ẹ tún ìgbà tó wá yá wọ́n lọ́nà wá lo ọmọ àwọn wọ́n ní pé wọ́n mi àrùn lórí lára yìí ẹ jẹ́ ká mú omi gbóná kaná kẹ wá mú omi níbi tí ìpín máa fi tóbi tẹ́ẹ̀fì nílé wọn àwọn bá mi wọ́n ní kò pé 1 hour táwọn ṣe gbé ṣe ń gbà wọn ẹgbẹ́ pọ̀ tí ẹ má yà sí toilet ìgbà táwọn máa yà wọ́n ní pé nǹkan kan jábọ́ sínú kíní yẹn àwọn á fi ìgbálẹ̀ ro àwọn ò lè ro àwọn á pe ọmọ àwọn á fi láìlọ́n sọ̀wọ́ wá kọ́wọ́ bò ó wá rí ẹyọ owó méjì nínú ìgbẹ́ kò kí ń ṣe pé físíkà kan jẹ́ pé bá àlùpàìjà ló ṣe nígbà kí ló fẹ́ ṣẹlẹ̀ ní ọjọ́ kẹta kó tó di pé màmá yẹn yàgbẹ́ wọ́n ní ọmọ àwọn last born sọ pé wọ́n ní ẹ̀jẹ̀ ká lọ wọnú yàrá dájú torí àbá ti kẹ́rù kúrò nílé ó ti jáwé di fọ́ọ̀sì fún yàwó ó rò pé máa kú ni ìgbà tí wọ́n á dénú ilé yẹn ọmọ ṣàlọ́ tí wọ́n màmá mi ilé lọ́ọ̀dù kankan ẹ fi mí lẹ̀ ọmọ ṣàlọ́ ó bá ń tú yàrá lọ́la ó ń sọ yàrá lọ́la tó máa rí yàrá ó wá rí èrè tí wọ́n ti fi píìnì sí ní gbogbo ara wọ́n wá kọ orúkọ màmá ìyá yẹn àti ìyá ẹ̀ wọ́n gbé sí abẹ́ èrè wọn gbélé èrè mọ́lẹ̀ so abẹ́rẹ́ yẹn ni káńsà kan rí kò sí nǹkan kan tó wà lára wọn ní kẹ́kẹ́. Ẹ̀mí máa ń yin Olúwa o. Nítorí àkọ́kọ́ nígbà tí wọ́n yọ abẹ́rẹ́ kúrò lára ṣìgìdì ni màmá dẹ̀ kó ní wọ́n dẹ̀ kó wọ́n gbé bọ́dì tó wà ní ara wọn gbé sẹ́gbẹ́ kan wọ́n wá gbẹ̀mí sínú ayé òun àti ìgbà yẹn wọ́n lọ sọ́sibítù wọn rí kánsà mọ́ wọ́n gbàdúrà ta ni mo farati tó ṣe mí tí mi ò mọ̀ sọ́nà ń dẹ̀ gbé mi lókè wọn àdúrà kọ́lẹ̀ ìgbà apá ni o ọ̀pọ̀lọpọ̀ ti jẹ́ àkọ́ lójú ọ̀run wọ́n ti jẹ́ wọ́n sì dìbò sí lára látọ̀jú ọ̀run wọn sẹ́pẹ̀ lómi àwọn lójú ayé wọn ló ní HIV/AIDS wọ́n ti jẹ́ lójú ọ̀run wọ́n ti fún ní abẹ́rẹ́ HIV/AIDS lójú ọ̀run tí ó mọ̀ wọ́n sọ fún ọlọ́run ọmọ dúpẹ́ mo dúpẹ́ fún ẹ̀mí mi lórí àwọn ọmọ mi lórí ilé mi àdúrà Àmín lórúkọ Jésù. Àmín. Ọlọ́run gba ọpẹ́ wa. Àmín. Ọlọ́run gba ẹ̀yìn wa. Àmín. Ẹ̀mí àwọn wòlíì olórí ayé gbogbo a pè ọ́ sáàrin wa ẹ ti ń bá wa ṣiṣẹ́ bọ̀ a tún fẹ́ kẹ́ ẹ sọ̀kalẹ̀ pẹ̀lú ọwọ́ agbára torí pé a lè dá ṣe kò
kì í ṣọgbọ́n mi tàbí ìmọ̀ mi tàbí òye mi ni mo fẹ́ fi sọ. Ìwọ ló rán mi níṣẹ́, Ọlọ́run wá tì wá lẹ́yìn. Afẹ́fẹ́ sọ̀kalẹ̀ pẹ̀lú owó agbára, Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa gba gbogbo ògo. Lọ́gbìn ohun gbogbo ká fi ìjọba yín ṣe ògo ní fún orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó, ẹ má sùn. Mo kí gbogbo wa ní orúkọ Olúwa. Mo kí àwọn bàbá tó wà ní pẹpẹ bí wọn ti ẹ̀ sí ń bẹ̀, ṣùgbọ́n àwọn tó wà níbẹ̀ màlẹ́kà ti darapọ̀ mọ́ wọn. Fún àǹfààní àti orin ọ̀fẹ́ tẹ́ fún mi láti dúró níwájú yín lónìí. Mo kí ẹ̀yin màmá, mo kí ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ́ jù mí lọ àtẹ̀yin tẹ́ tó mi. Àtọmọ ọwọ́ àtọmọ ìrìnsẹ̀ pátá ni mo kí. Mo kí bàbá wa tí Ọlọ́run gbé kalẹ̀ sí orí ìjọ yìí. Mo wá gbàdúrà fún gbogbo wa lónìí pé bá a ṣe wá lónìí àní wá lásán. Orúkọ Jésù èmi àti ẹ àní lọ lọ́wọ́ òfin. Ọlọ́run òfin púpọ̀ gba ènìyàn là bí a ṣe sọ lẹ́ẹ̀kan nìyẹn. Àwa wá láti ọ̀dọ̀ wa tá a ti wá lọ́hùn. Bàbá ti ẹ sọ wípé àwọn olóògbé yà ní wá ni. Mo ní àfi tí n bá sọ pé mi ò wá. Mi ì tí ì rí ìdíwọ́ tó àbí tọ́lọ́ bá mú ẹ̀mí mi dúró kó dúró báyìí. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ní dúró báyìí, tọ́ bá pè mí síṣẹ́ ìránṣẹ́, màá lọ. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run fẹ́ ṣe nǹkan kan láàrin wọn lálẹ́. Ta ló nígbàgbọ́ kó ṣe hallelujah kan? Ayaba bẹ́ẹ̀ ẹ ṣe. Olówó ọmọ arúgbó ọjọ́, my husband. Ẹ ṣe lọ, ẹ kú àtìlẹ́yìn mi. Kí ni wọ́n fún wa ní topic lẹ́nu láti bá wa sọ? Ta ló mọ̀? Ta ló mọ̀ Bible verse kan fún wa lẹ́nu láti sọ nínú gbogbo àwọn platform? Bible verse ká má fi àkókò wa ṣòfò. Haggai 2:6. Tá a bá rí ẹni tó lè bọ́ àkàsà mà. Haggai 2:6. Ẹsẹ̀ kan náà fún wa. Tí kò bá sí. Nítorí báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí pé ẹ̀ẹ̀kan sí nígbà díẹ̀ sí ni èmi yóò mì àwọn ọ̀run àti ayé àti òkun àti ìyàngbẹ ilẹ̀. Hallelujah. Hallelujah. Bíbélì ń sọ fún wọn lọ́run ní lẹ́ẹ̀kan sí ó máa mì ilé ayé. Ó ní lẹ́ẹ̀kan sí ó máa mì ọ̀run. Ó ní lẹ́ẹ̀kan sí ó máa mì òkun. Ó ní lẹ́ẹ̀kan sí òun máa mì ìyàngbẹ ilẹ̀. Àpẹẹrẹ tí Bíbélì yẹn sọ fún wa ni wípé ìlérí Ọlọ́run fún tẹ́ḿpìlì rẹ̀ láti kọ́. Àkọ́kọ́ nìyẹn. Ìlérí Ọlọ́run fún tẹ́ḿpìlì rẹ̀ láti kọ́. Ta wá ní tẹ́ḿpìlì náà? Mọ́mì ẹ̀yin ní tẹ́ḿpìlì náà. Dádì tó wọ̀ mí ìwọ ní tẹ́ḿpìlì náà. Èmi tí mo dúró ní tẹ́ḿpìlì náà. Tẹ́ḿpìlì ayé òun náà lélẹ́yìí. Láìsí àwa nínú tẹ́ḿpìlì tá a wà yìí kò lè dúró. Báwo lo ṣe ń kọ́ tẹ́ḿpìlì rẹ? Tẹ́ḿpìlì ọ̀run ní báwo lo ṣe ń palẹ̀ rẹ̀ mọ́? Àbí wọ alágbèrè? Àbí wọ panṣágà? Ìwọ tó ń rí di òru. Ojoojúmọ́ là ń gbọ́rọ̀ Ọlọ́run every blessed day. Ǹjẹ́ àti ẹ̀wọ́ pé àgọ́ tó wà lára àmì yìí? Tẹ́ḿpìlì Ọlọ́run mà ní. Báwo ni mo ṣe ń ṣe é sí? Nípa tara là ń sọ. Ó pọ̀ ọ̀nà mẹ́ta la fẹ́ sọ. A máa sọ títọ́. A sọ tara wa. A sọ tílé ta wà. Nípa tara rẹ, kí ló fi ń ba tẹ́ḿpìlì rẹ jẹ́? Nípa ti ara báyìí, ìgbésẹ̀ wo ló ń gbé tí tẹ́ḿpìlì rẹ fi ń bàjẹ́ mọ́ ẹ lójú? Ọmọ rẹ tẹ́ḿpìlì rẹ ni o. Báwo lo ṣe ń tọ́jú wọn sí? Àwọn ọmọ mi ò tiẹ̀ mọ̀ yán kí wọ́n. Tán bá rí àgbàlagbà nígboro báyìí, wọ́n fẹ́ gbẹgbẹ́ àwọn kọjá ni. Wọ́n tún máa sọ pé kágbàlagbà kọ́kọ́ kí àwọn. Ẹ máa rí àgbàlagbà ẹ̀ka ni. Kò ní sí yes ma, kò ní sí ma, kò ní sí sà. Báwo lo ṣe? Mo máa ń ṣe program kan every Tuesday. Mo lọ́kọ́ mi fi ṣe program lẹ́ẹ̀kan mi ò ní jìyà mi lórí ọ̀run. Every Tuesday lórí WhatsApp program mi. A pe WhatsApp ẹni family WhatsApp group. Kenny Locals family WhatsApp group. Every Tuesday la máa ń ṣe.
ẹ máa ń bẹ̀rẹ̀ ní 9 to 9:30 àwọn èèyàn ti parí pé táàmì ẹ̀gbọ́n tó fún wa mọ́ àti sùn di 8:45 to 9:30 tó bá yá nìsín máa di 1 hour. ọlọ́run dẹ̀ rìn pẹ̀lú ọwọ́ agbára pé bí ò ní jìyà gbé ọ̀pọ̀lọpọ̀ ló ti jìyà gbé lórí ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti di gáàsà sí gbòòrò ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti yẹ yàkúyà sí gbòòrò dábìlì ni ọlọ́run gbélé ọlọ́wọ́ báwo ló ṣe kọ́ wọn sí. ìwọ gan màmá àpẹẹrẹ wọn lọ fi lélẹ̀ fún ọmọ nígbà tí mo wà ní Ṣómólú ní ọdún yẹn I spent 17 years ní Ṣómólú tẹ́ bá dé Ṣómólú Bàrígà tẹ́ bá ti bèrè pé Olamat fashion designer ẹ bá ti dé ta balẹ̀ kò pé méjì èmi náà ni I spent 17 years kí ni wọ́n fẹ́ yọ nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí mo dé Ayọ̀bọ̀ mo bá rí ọmọ yẹn èmi Ọlọ́run ṣe mo lẹ́lẹ́rìí yes mo rí ọmọ yẹn tó wọṣọ àwọn agbádọ̀ ọkùnrin yẹn ló máa lówọ̀ but kò ju báyìí lọ lára rẹ̀ gbogbo tán rẹ̀ ni mò ń rí àwọn nǹkan lára bẹ́ẹ̀ lọ aláṣà ṣe mí kí n pọ́ mọ́ ẹ̀ wọ́n ní máa pè é kò sí nǹkan tó lè ṣe fún mi kò ṣáà ní pa mí tó bá gbá ojú mi tó máa fọ́ ra ni wọ́n wá sí wọ́n ní aṣọ tó wọ̀ ní wọ́n lóòrí pé gbogbo àwọn ọkùnrin tó wà náà wọ́n òun náà bá wọ̀ wọ́n lóòrí kan fi ẹṣin rẹ̀ wọ́n ní gbogbo òhòòhò rẹ̀ ló wà ń tà ló bá lọ yẹ́ ẹ̀ bá wa gọ́sùn that very day yẹ́ ẹ̀ wá bó dẹ̀ máa ń taṣọ máa ń tà kàrá ọba dé wọn ní àwọn afẹ́rẹ́ àǹkàrá wá ṣáà ọmọ àǹkàrá yìí èmi bá ní ẹnìkan sọ fún mi kílẹ̀ ọ̀rẹ́ mi ó ní ìyá ọmọ tí mo bá rí ẹ̀kan ilé wọn ní òkè àmì mọ́mì ní má bínú máa wọn ní aṣọ tọmọ yín wọlé ẹ̀kan yẹn ní má bínú mo ní kò dáa tó mà mo ní kò dáa mo ní ẹgbẹ́ àwọn bọ́ọ̀sì wọ́n dẹ̀ fi ṣe rẹ̀ ẹ̀gbọ́n nǹkan tí a máa sọ kí ni àṣà tí ẹ bá rántí. ìjọba àwọn ọmọ ìsìn ń bọ̀ ní ẹ̀kọ́ sí kankan ó pọ̀ gan-an àpá. wọ́n láti fún ọmọ ìsìn àwọn ọmọ ìsìn wọn ó lóun gan òun láì kó máa kúrò tí kò máa wọṣọ lọ́n tẹ bá rántí ẹ̀ náà wọ gbogbo ẹ̀yìn náà ló filẹ̀ ní ọ̀rẹ́ ìbá tuntun pé ṣé mi sọ fún mi pé wọ́n mi bọ̀ kó dáa ọ̀rẹ́ mi tẹ̀sán kan ṣe ló ó ní sọ́ọ̀tì ẹ̀ pa but àwa ṣe kí ni a ti sọ́ọ̀tì wà mà ẹ̀jẹ̀ rẹ̀ kúrò lórí wà mà nǹkan tó ṣe wá lórílẹ̀-èdè yìí ni pé ká má bàa bínú àwọn nǹkan tó yẹ ká ṣe torílẹ̀-èdè máa fi dára àmọ́ àwọn nǹkan tó yẹ ká ṣe sí ìgbé ayé wa tó máa fi yí padà sí ti Ọlọ́run àmọ́ ṣùgbọ́n torí owó tá à ń lé owó ó máa tọ́ lọ́jọ́ kan ẹ jẹ́ ká wá wò ó àti sọ́dọ̀ ìgbé ara torí pé àkókò kò sí ọ̀rọ̀ tí mo fẹ́ púpọ̀ tẹ́ḿpìlì ká wà báwo la ṣe pọ̀ sí nítorí pé àwa ní tẹ́ḿpìlì Ọlọ́run agbé ìjọ ìkalẹ̀ fún kíkọ́ àwa tí ìgbẹ̀yìn ayé dé bá. Agbé ìjọ yìí kalẹ̀ fún kíkọ́ àwa tí ìgbẹ̀yìn ayé dé bá. Àwa wo ní Ísírẹ́lì? Àwa ní Ísírẹ́lì ayé òde òní. Torí pé tẹ́ ẹ bá ka ẹsẹ̀ rárá, mo sì máa tú tá a bá kà láti ìsàlẹ̀ káàkà. A rí i pé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà nínú ìgbèkùn tá a tú wọn sílẹ̀, wọ́n wá parapọ̀ láti sọ wípé ẹ jẹ́ ká kọ́ Jerúsálẹ́mù. Báwo la ṣe ń kọ́ ìjọ yìí? Ọ̀rọ̀ ẹnu òbí ń kọ́. Ọ̀rọ̀ ẹnu òbí ń fa àwọn tó yẹ kán ṣe ìjọ lóore. Ọ̀rọ̀ ẹnu rẹ ló fi ń tì wọ́n lọ. Agbó máa kú, ó máa fà. Mo rántí ìgbà tí ìyá mi wà tán ní church sí Anes ní ọdún náà 2007 2006 sí 2007 a ní ìjọ yẹn ó di ìjọ kan màmá kan wà ní ìjọ yẹn Ọlọ́run ti fi rán ẹ̀gbọ́n yá mi wípé alágbára ni ṣùgbọ́n àwọn máa ń láì kó kán púùfù ẹ̀ kẹ́ni ẹ púùfù ẹ̀ gangan wọ́n bá gbàdúrà àtàwọn ó bá di ìjọ kan ìyá bá ní bí wọ́n máa ń lọ́kọ̀ọ́ lé mọ́mí ẹ̀ka sọ́mà bóyá ṣe náà ni ó máa lálá kan ni mọ́mí ní aláwọ̀ ni ẹ máa láláwọ̀ ni wọ́n rí wípé agbé apẹ sí àárín ìjọ àwa ń dín pọpọ́ọ̀fù níbẹ̀ èmi ni mo jókòó di ẹrù tí mo dín pọpọ́ọ̀fù yẹn ó wá ń wú ó wá ń fà ó wá ń wú kí ni ìtumọ̀ ìjọ á máa kú báwo ló ṣe ń kọ́ ìjọ Ọlọ́run sí mọ́mì báwo ló ṣe ń kọ́ ìjọ Ọlọ́run sí ìjọba kú tán ìwọ ló máa bàjọ́ jẹ́ ẹ̀mí àjẹ́ ẹ̀mí oṣù ẹ̀mí èmèrè kò pọn dandan kó o pààyàn jẹ ká tó wà ẹ̀jẹ̀ lẹ́nu rẹ̀ báwo ló ṣe ń kọ́ àbá ò ní owó lọ́wọ́ right
bá gbogbo wọn náà ni ẹ wò jọ bó ṣe fún ẹ wò jọ ṣé owó kọ́ lànà owó kọ́ ṣé igi lànà sí ṣé owó kọ́ lànà síbẹ̀ ẹ tó bá wọ afọ́jú tó bá wọlé síbi bàyá mọ̀ wípé àná Ọlọ́run wà níbí ìgbà ṣùgbọ́n báwo ló ṣe ń kọ́ tẹ́ḿpìlì ó ní ní ilé dáadáa náà nílé ológo náà ní ilé dáadáa náà nílé ológo náà kò sí jí tí ń fẹ́ burúkú à ń sọ fún mi pé wúrà ní ìta rẹ̀ ìmọ̀lẹ̀ ní lójoojúmọ́ òṣòkú lédè bẹ̀ àjẹkọ́ lédè mọ́ kò wọ́ oníròwò lè ráyè níbẹ̀ wúrà ní lójoojúmọ́ ibi tó sọ wípé kò ní sí pé nínú mi kò ní sí pé mi ò jẹun kò ní sí pé bíbélì sọ wípé èmi àti ẹ máa kí ọwọ́ bọ ìwọ kàǹtẹ́ ó ní kò ní pa wá lára lókè mímọ́ báwo ló ṣe ń kọ sí ìgbà tó o bá ti fi ayé tó o bá ti fi bà tọ̀run rẹ jẹ́ ayé yìí o ti fi bà tọ̀run jẹ́ níbo ló fẹ́ jẹ́ sí bèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ṣé o máa rí ibi dé sí ṣá. ṣé o máa rí ibi dé sí ṣá. ó ní ìlérí Ọlọ́run fún tẹ́ḿpìlì rẹ̀ láti kọ́ àkọ́kọ́ nìyẹn fún ayé fún àyípadà sí ìjọba Ọlọ́run. Ọlọ́run ti mú wá jọba jáde kúrò nínú òkùnkùn. Ọlọ́run ti mú ẹ̀mí àti ẹ jáde kúrò nínú ìgbèkùn láti wá sínú tẹ́ḿpìlì rẹ̀. Ìgbà kan ẹ̀mí àti ẹ wà nínú ìgbèkùn. Ìgbà Ọlọ́run ẹlòmíì ṣì wà nínú ìgbèkùn wà níjọ. Ṣùgbọ́n ẹni tó kúrò nínú ìgbèkùn ni wípé ẹni tó gba Kristi tó dẹ̀ ti fi ìwà ẹ̀ṣẹ̀ sílẹ̀ òun nìkan ló kúrò nínú ìgbèkùn. Ṣùgbọ́n ẹni tó bá ṣì ń pé Jésù náà ni Jésù náà ni àjọ ń pè náà ni àjọ ń sìn náà ni. Oh, many tí wọ́n sì you are a liar. Ọ̀nà méjì lè pàdánù lọ. Báwo ló ṣe ń kọ́ tẹ́ḿpìlì rẹ sí ìlú ìlú? Ẹlẹ́ẹ̀kejì, ìfihàn agbára. Ọ̀rọ̀ yẹn ń ṣàpẹẹrẹ ìfihàn agbára Ọlọ́run. Ó fi hàn wá wípé òun fẹ́ mì ayé àti ọ̀run àti ilẹ̀. Ìfihàn agbára rẹ̀, ó ní mímì ọ̀run àti ilẹ̀ jẹ́ àmì ìfihàn agbára. Ọlọ́run fẹ́ ká ṣe ìfẹ́ rẹ̀ kí mímì náà tó dé. Kó tó gbé ọ̀run àti ayé, ó fẹ́ ká ṣe ìfẹ́ rẹ̀. Ó fẹ́ ká ṣe ìfẹ́ rẹ̀ mọ́mì tó fẹ́ ṣe ìfẹ́ rẹ̀. Báwo ni ṣe fẹ́ ṣe ìfẹ́ rẹ̀? Àkọ́kọ́, ṣálógun àkọ́kọ́ bá ṣe fẹ́ ṣe ìfẹ́ rẹ̀. Ẹjọ́ ẹni tó wà lóko sọ fún mi àkọ́kọ́ bá ṣe lè ṣe ìfẹ́ rẹ̀. Súnmọ́ Ọlọ́run ọ̀rẹ́ kó lè súnmọ́. Torí àkókò wa ká súnmọ́ Ọlọ́run yẹn kí wọ́n ó ní divination kí ni súnmọ́ Ọlọ́run yẹn gangan tá a fẹ́ fàyọ nínú ẹ̀. Ní àkọ́kọ́ a gbọ́dọ̀ máa ka ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ní fi ìtìlá fún ẹsẹ̀ mi ìmọ́lẹ̀ sí pa ọ̀nà mi. Psalm 119 verse 105. Ọ̀rọ̀ rẹ̀ á máa tàn mọ́lẹ̀ tó o bá fẹ́ wọnú ẹ̀ṣẹ̀ òun ló máa tàn mọ́lẹ̀ fún ọ. A ní ìwò ti kà ó rántí kò ti kà ní ẹrù má ṣe báyìí. Ìwọ tó o bá fẹ́ gbọ́ ti ìmọ́lẹ̀ tó o bá jí ọmọ ìmọ́lẹ̀ wá padà. Ìwọ tó o bá jí ọmọ òkùnkùn wá tẹ̀lé. Wọ́n á ní ìwọ ń jẹ́ kí n ṣeré lẹ́ẹ̀kan. Ẹ ráwọn alágbèrè yẹn àwọn olè yẹn wọ́n ní jẹ́ ká ja ilé ìfẹ́ àbúrò àbàtẹ̀ níjà nínú ìgbà yẹn náà máa mọ́lẹ̀ òní. Torí pé ẹ̀mí mo ti ń sọ fún